Olorun o mo se o e Olorun o mo se o e Olorun fe mi lugbimo ani kekere Olorun fe mi lugbimo dagba lagba o fe mi o ge mi o e Ojo nla lojo oni je o morele momo ida domo lori re Princess Ronke Ademiluyi re o Omo lojo bi oni omo lori re pele omo lori re dada pele oni ojo keta de logun osu kejo ni momo wa o ha to ba tele ko to do ba re o ti mo o eni to gusi baba tunde o jaja video te jele gbogbo le fe eyin la bu ntaru omo ye fe abu omo lodo kan o terere omo lodo kan o tarara eyin lo mo do to san wereke to lo san wereke mo lo dehin kule osine lo nda bata igba to dehin kule ade lawe lodo ku asakeke oju o gbodo bu mu o ira baja ku o gbodo bu sanse ogedi oni soboro ni o pa mi odo na gbe soboro mi wu bi ibidada ko mo ba labe omi ti mo lo san wereke ti mo lo san wereke ona mete teta lo mi o so de loju sin lo kan to fi saju du osun leti ede ro nu o ma jipe omo ni fe aku re o ma dajo owo re mo eyin lo mo fi ti la tekete eleyin tin be lo tun fe ni jo si mo ni lo ni lo be to san toru tori pe be ni ran baba yin tin ka we eyo o me le keji lo lo san to fi de wo lodo oba ma teni gbo na o ma teni gbo re wo tu oni le ku to se peru wo ewe ni won fi sole aseji re lo mi o gbe ju gun le lojo ojohun o me le keta lo wa san to wa dopo kun dudu lojo yen wa fufun nita ilekun mari din logun lo nife ekan ai duro ki won nife o ni ai bere ki won nife o ndaye mo duro ki won nife o ni mo bere ki won nife o ndaye mo do lale ki won nife elembebe mo ki won nife mo ja ro mo ja seri ki babo ba mo ja gbagbo ye bebe fefa eyin lenu okun omo nilu kan baba tiri ba omo nilu kan baba tiri ba omo nilu kan lu kan lele itan fawe kun kan omo lagede gbe ti erin na fi sosan re le baba to bi yin lomo o mesan lo mu ni onife baba ewu mi Aderohun ke o omo Ademiluyi o kavari apa kan kada kan si ipunle ruburubu obi pa obi fin emu fufu sese fun ijan to fufu lele oritiki ideku oritiki ijata oritiki ijanran baba mi ikunle ruburubu obi pa obi fin emu fufu sese fun ijan to fufu lele abuniyi e ki jewe egbegbe abuniyi e ki jogun sere baba lo ni amewe akoko bo oko eyin lo melegbe yo omelegbe re omelegbe kaja ka yawa ujo omelegbe kaja ka yawa jare eyin gangan omo lojo bora ma isa lowe oku orire pele o mo mo wa wa pe laye wa gogogo wa ferigi to bi le aye re to ba ni oku lo ma ku igberere la mo to wodo le awon ota re mo lo ti doke awon ota re won ti deyin po won ni won ti pon po ayu lo lowo yenu ate pe le se tena mo mo wo lorire Ademiluyi o alaze ti mo re mi di musica o omo lorire re o mo mo wa daade bi Olawale Ajipolowojesu tantan Ijala Oodua re o lonke o Ijala Oodua gogogo ku mo re mi di musica patapata le kwa kete mo ka lo le omo lorire wa pe laye wa gogogo wa ferigi to bi o ni foju sun kun oko ni foju sun kun omo mo lo ni jabo oke oke lo ti ma fa hun ni aye e mo omo lorire abi beti de Olorun o mo se o e Olorun o mo se o